bó bá ṣe pẹ̀dá máa ronú lọ́jọ́ tá a bá lẹ́kọ̀ọ́ sí láyé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní ọ̀pọ̀lọpọ̀ ní òmò bó yẹ ká máa dúpẹ́ tẹ́lẹ̀ dùnfàrè ọba tó dẹ́kun tó dẹ̀dọ̀ tó lọ́ gbogbo rẹ̀ pọ̀ pọ̀lọpọ̀lọ tó fi ṣe náà pọ̀lọ. ọjọ́ ńlá ọjọ́ tá a bí ní sáyé jòjò ó sunkún ìyá rẹ̀ fi ìrora dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. aráyé kọjá sọpẹ́ kékeré kọ́ ni kéèrè lámọ́ wàhálà òbí pọ̀ lórí ọmọ kó tó ní kó tóge. ojú bára rẹ̀ wọ obìnrin ara máa ṣe ní kí ìrìnjì a sì máa ṣe ní pé kó jẹ́jẹ́ ní pátápátá porogodo. èyí wù mí tán òun wù mí lómi kọ́ fún Sólómọ́nì arákùnrin wa òkè òun tó fẹ́ rí wọ ajá. àlà funfun gbòò wíníwíní ojú tó bára rẹ̀ wà á sì nínà kedere. ó bá ṣe kẹwàá nílé ayé bí ọ̀kìn lọ́mọ ẹyẹ jàre. tó bá jẹ́ ti ká kọrin àwòkọ́mọ lọ̀gá òdì òyìnbó akéwì ó yá máa wí. iye ní yẹyẹlé o ìrọ̀lẹ́ ìràdàbà lọ́rùn kò ní bu ọ́ lọ́wọ́. àmì òní wọ̀jà káráyé má bọ̀ kó dé ìran bàbá mi ló làṣà ló lòun ẹnu. bó jẹ́ ti ká pọ́nilé èmi kọjá sọ̀rọ̀sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹ̀rẹ́ o. ọ̀gá ni níbi ní ká pèlè sátẹ́gùn káyé ó kan sára. níbi ká fohùn ẹnu àtẹ̀lé Yorùbá tó dá kọ́wú rẹ ni lórí kábùtẹ̀ ẹ̀gbọ̀n kúrò kájá ni kúrò nínú gbọ̀ngàn ìlú wa ṣe kúre gbàgede. a sì fọwọ́ rẹ sọ̀yà ògúnnàgbò gbòdì ń dáná lẹ́nu ìpín èéfì. bá a bá forí akọni àbídà lálẹ́ gàràgà. Bùsáyọ̀ olúwa ṣèyí fún mi Ọlọ́run ṣe mí kan ló pé wá. ó ní nkọ́lù kí pẹ̀lẹ́gbẹ́ ká wá sọjọ́ yìí fi ohun. ojú tó bá rí ṣe èyí fún mi ọmọ láò ṣe mí kan arẹwà lórí ojú ìrú wa bá ṣe kábíkábí. mo ti rárẹwà láyé ti ṣe èyí fún mi ọmọ láò ṣe mí kan peléke. bó o bá fẹ́ fárẹwà lóbìnrin sábàdé ní Ọlọ́run ṣe mí kan mọ́ lọ dáná. ìyá rẹ̀ wà bàbá rẹ̀ wà ti ṣe èyí fún mi tí mo mọ̀ yìí tí wá kan sí ọ. arìnbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀yẹ dùn kó tó sapá gẹ́gẹ́. arìnpẹ̀lẹ́tẹ̀lẹ̀ jẹ́jẹ́ bí ẹni dúró lórí àwo tọ̀ngọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ̀lẹ́lẹ́ tọ̀ngọ̀rọ̀ ò lè dàlú. sọ̀rọ̀ pẹ̀lẹ́kẹ́ ṣubú làwọ̀ àwọ̀ bọ́ ṣubú lòdó odò bá ya pẹ̀lẹ́kẹ́dẹ́. obìnrin tó mùrìmùrì débi àwọn ọ̀dọ́ lágbá mẹ́fà gèrègèdè mumu. gbogbo wọn sì ṣàgèrègbè lẹ̀ wọ́n sì fojú bọ́lọ́mọ̀ ṣe lọ. gbogbo ojú tó ń wo fọ́nrán yìí bá òun bá jì ọ̀sán bẹ́ẹ̀ kájọ kàjíká. káàtó òkodoro ọ̀rọ̀ ọdún bídú ni bíbí àti ìwà wọlé gbọ́dọ̀ ṣe tó fi kúkiri kọjá ìwé. báwo bá sọ títọ́ ọ̀rọ̀ arẹwà obìnrin rojú rí ṣe ìfúnni ọlá òṣèlú ìwà arẹwà ọmọ ni. kéde ìbàjẹ́ gbàgbé láti délé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ wọn lábẹ́ olúmọ ọmọ níṣà bí àgbòǹgbò àkàlà. ìwọ lọmọ eríjọ wọn ọlá o ọmọ òṣìlẹ̀ ẹ̀kú palẹ̀ kò dé àrídì òjò lójú ogun. ọmọ wọn lẹ́gbàá òkè ọ̀nà ọmọ olúmẹ̀ẹ́sì máa lànà. ó ní kọ́ba máa lànà ó lànà títí lè jẹ́ fún òde ọmọ ọba sígómìnrin. ọmọ òyìnbó kọrí bàbá ẹ̀ kọ̀ọ̀kan ọmọ aládìyẹ gbogbo máa lé èyí tó yàwó kẹ̀kẹ́kẹ́gbẹ́. gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá ìtẹ́wọ́ àdúrà fọmọlá ò ṣe mí kan. ọmọlá ò ṣe mí kan o. ò ní kú nílé wèrèwé ikú èyí ò ní pa ọ́ fáwọn òbí rẹ̀. ire lójú owó rí ire ló máa rí ní gbogbo ọjọ́ ayé rẹ̀ jàre. gbogbo ayé pátápátá ni ó pawọ́pọ̀ sí ọ lóore tó láàfin òní ìwọ̀jà káráyé má mọ̀ kó dé ire ló máa rí lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún o àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún. ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráùsá ọdọọdún là ń rọ̀mọ́ ìròrí àtẹ ọdọọdún là ó
ṣùgbọ́n níta bá tẹ́tí èmi lè po wẹ́rẹ́wẹ́rẹ́ wáyé bó ṣe rò kó ṣe bá